Alijamali abawa nigu shabab agbákò ńlá àti ìwà ìmoore Alijamali àìmoore ni agbákò tún ni àti wípé ìró ìfọlá pìtàn tún ni fún ẹni tí Olúwa gbé dìde yìí àti gbogbo ẹ̀yin kànrìnkànrìn tẹ́ wà láàyè yìí ẹ wá bínú pé wọ́n ń sọ̀rọ̀ yín lẹ́yìn ẹ ń bínú pé wọ́n ń ṣe kìí ta yín bínú pé wọ́n ní ẹ lọ́ta ní ibà lọ́ta bí ibà ẹ̀yìn ẹ̀yìn tó tí ayé ń bínú. ẹni tí olú. kọ̀hùnmú ní azizun. Alijamali ẹni tí Olúwa kó tí ayé ń bínú tì tí wọ́n ń bínú pé ayé ń bínú òun kó sọ fọlọ́ kó gba táyé ń bínú lára rẹ̀ ìgbà náà ni ó mọ̀ ike rí ibú ó lágbára ju oríire lọ ta ni wọ́n bá bínú tá ń bínú wèrè nínú ẹni tó máa ṣàánú jù láyé òní wèrè ẹ fún ẹ ṣáàjì ó lọ gbogbo gíga téèyàn bá ga yányán lẹ́yìn tó bá ti ga tán àgbákò ní máa ń kẹ́yìn gíga ìwọ àgbákò ni pé wàá ní ọ̀tá ju gbà tí ò tí ga lọ gbogbo ọ tó wá ga tán tó ní ọ̀tá rẹ pọ̀ tó wá ń bínú ó ní padà ga mọ́ ni torí pé òun sọ fọlọ́ pé oore tó ṣe fún mi ìfẹ́ kọ́ ló ń gbákù lọ́wọ́ rẹ̀ ọ̀tá yín ò tí ì mọ níwọ̀nba Ọlọ́run jẹ́ tó máa kọ́ sí. amina. ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi try to be loaded before you be needed kò ṣe dìgbà tí oríire bá dé tán kó tó máa wá tó fi lóríire kí ìwọ tó dira abánikẹ́yẹ dira ẹ sọ pé wọ́n kàn wọ́n lójú ayé má dira kan pa ọ́ dànù o mójútó ayé ara rẹ o wá àwọn ìrìsì tó yanjú tó ṣe pé kámẹ́ ti péré rẹ ni orí ó sì mọ̀ fún wọn àgbá kò mọ̀ sí wọn ẹ̀rí báwọn tó tóbi bá ti ń kú ni láwọn ohun ọ̀dọ́ ó dẹ̀ wáyé ara ẹ̀ràn kápá àwọn náà ìbọn ṣe ń pa ewúrẹ́ ó fẹ́ kàn fojú sunkún ẹnu ẹbí ẹ àní ó dira kó tó dípò rire dé nítorí pé gbà tó rire bá dé òní lè dira mọ́ wàá wà bízì tí pé báwo mo ṣe fẹ́ mọ ga sí àsìkò sí ló lè dira kalẹ̀ jíjọ́ tó rire òde Alijamali ẹ ti loaded before you are needed ọtún wa nídìí yín báyìí àìní nídìí yín mọ́ ọlọ́mọ gbé báyìí. amina. khayrul kalam qalla wa dalla ìtì máa kàn sọ fún yín ni pé àtàmọ́tì láì lè fàjírí. àtàmọ́tì láì lè fàjírí. tí Olúwa ti fi ọlá sọ́dọ̀ rẹ̀ àrídùnnú àtàmọ́tì láì lè fàjírí. àtàmọ́tì láì lè fàjírí. sọ wípé tí ń dára yìí máa jẹ́ kó bàjẹ́. àtàmọ́tì láì lè fàjírí. lọ́la àdídì sàdálì arabi. àtàmọ́tì láì lè fàjírí. àlèyàdàbí alimudabi. àtàmọ́tì láì lè Fọ́rí. fàjírí. asilaja àti bisadirati. àtàmọ́tì láì Abu Jamal. lè fàjírí. wàlíwúdù àní àríjànàbí. Mitfam. ẹni wálé o.